Ilẹ̀ gbogbo ilé ṣàlàfíà lẹ́wà, èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, ẹ̀gbọ́n yín, àbúrò yín Títílọpẹ́ ló ń sọ̀rọ̀. Ṣé dáadáa ni Títílọpẹ́ bá yín lénìí? Ọ̀nà tí a máa ń gbà lọ sí igbó ọjà, ọ̀nà tóóró ni. Síbẹ̀, arákùnrin kan wà tí a ń pè ní Bàbá Ṣọlá. Ní ìgbà mìíràn, Bàbá Ṣọlá dúró sí ọ̀nà, a sọ wípé ẹnikẹ́ni kò ní kọjá lọ sí ọjà. Gbogbo ènìyàn ará ìlú yìí ló mọ Bàbá Ṣọlá gẹ́gẹ́ bí wèrè. Nítorí wípé nígbà mìíràn, Bàbá Ṣọlá á máa bá àwọn ọ̀rẹ́ èyí tí a kò rí, a máa bá wọn sọ̀rọ̀. Nígbà mìíràn, a máa pariwo mọ́ àwọn ènìyàn, a sọ wípé wọn ò ní kọjá. Ní ọ̀pọ̀ ìgbà mìíràn, a mú òkúta, a máa sọ lù wọ́n. Ní ọjọ́ kan, Ayọ̀ ó gbé ata sí orí, ó fẹ́ lọ ta ata ní ọjà. Ní ọ̀sán ọjọ́ tí à ń sọ yìí, oòrùn yìí ó ń mú lala. Ayọ̀ sì ti pẹ́. Nígbà tí Ayọ̀ máa dé ọ̀nà, ó rí Bàbá Ṣọlá. Bàbá Ṣọlá sọ wípé ní ọ̀nà ọjà yìí ẹnikẹ́ni kò ní kọjá lénìí. Ayọ̀ wá rántí wípé ìyá rẹ̀ sọ fún wípé kò ń ṣe gbogbo ogun la máa ń fi agbára jà. Ní ìgbà mìíràn, ọpọlọ òun la máa fi ń ja ogun. Láyọ̀ bá dúró, Láyọ̀ bá bẹ̀rẹ̀ sí ní kí Bàbá Ṣọlá. Ó ní, Bàbá Ṣọlá, ọkọ ìlú wa. Bàbá Ṣọlá, alágbára tó lágbára jù ní ìlú wa. Bàbá Ṣọlá, eléyìí tó jẹ́ wípé òun ló máa ń mójútó ọ̀nà wa. Bàbá Ṣọlá bá súnmọ́ ẹ̀yìn ló bá ní, èmi ọkọ ìlú. Ayọ̀ bá sọ wípé bẹ́ẹ̀ ni Bàbá Ṣọlá, ìwọ ni ọkọ ìlú wa. Inú Bàbá Ṣọlá bá dùn. Bàbá Ṣọlá bá súnmọ́ ẹ̀gbẹ́ ló bá sọ wípé kí Ayọ̀ kọjá. Bí Ayọ̀ ṣe kọjá báyìí, gbogbo àwọn aráàlú tó kù ni wọ́n bá sáré tẹ̀lé Ayọ̀. Ní ọjọ́ tá a wí yìí, Ayọ̀ dé ọjà, ó sì ta gbogbo ata tí ó gbé sórí. Ní Ayọ̀ bá rántí lẹ́ẹ̀kan sí nígbà tí ó ta ọjà rẹ̀ tán wípé kí a pe wèrè ní ọkọ ìyàwó kó lè jẹ́ kí a rí ọ̀nà lọ. Báwo ni òwe ṣe bá wa wí? Ní ọ̀pọ̀ ìgbà a máa wò wípé agídí òun la máa fi jà. Ní ọ̀pọ̀ ìgbà a máa wò wípé tipátipá òun la máa fi jà. Àmọ́ àìmọye ogun tó wà tó jẹ́ wípé ọpọlọ, ọgbọ́n òun ni a máa lò láti fi jà ogun yẹn. Nítorí ìdí èyí, ó ṣe ń lọ lénìí ìwọ ọ̀rẹ́ mi, pé wèrè lọ́kọ ìyàwó kó lè jẹ́ kí o rọ́nà lọ. Ó dìgbà. Títílọpẹ́ ló ń sọ̀rọ̀, a ò ní pàdé ayọ̀.